olóríire obìnrin wọ́n fọ́ lórí ibú ọkùnrin àwọn tí wàá soríire gbogbo obìnrin tí yóò bá wá soríire yóò kú lóríire ọkùnrin tọ́lọ́ bá wá kádàrá kó sílé yà ọlọ́mọ bí ó ṣe yọ torobìnrin a máa sílé wọ̀ ẹ̀yin náà lè sọ pé yìí bá di dé ìbá jẹ wèrè lọ́mọ yóò bí fún ìyàwó Fíráúnà náà sílé yà ni. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Daraballahu masalan lilladhina kafaru imra'atan Nuhi wa imra'atan Lutin kannata tahta abdaini. Ọlọ́run ni mo fi example àmì àríwòye Ọlọ́run ni mo gbé kalẹ̀ fún yín fẹ́ni tó jẹ́ kèfèrí ni o kó lè pe orí ẹ̀ padà ẹni tó jẹ́ pé òun ò ní gbọ́ fọ́kọ òun ò ní gbà fọ́kọ kò sí tí ó ṣẹlẹ̀ ju pé gbogbo oríire rẹ̀ ò ní kọjá ọ̀dọ̀ tiẹ̀. Dọ̀rọ̀bà lọ́rùn. Ó gbọ́ mi dára. Dọ̀rọ̀bà lọ́rùn. Ọlọ́run ní àpéjúwe rẹ̀ o. Dọ̀rọ̀bà lọ́rùn. Obìnrin tí yóò gbọ́rọ̀ obìnrin tí ó ṣoríire Ọlọ́run ní àpéjúwe rẹ̀ fún ọ. Dọ̀rọ̀bà lọ́rùn. Dọ̀rọ̀bà lọ́rùn masalan lilladhina kafaru imra'atan Nuhi. Ọlọ́run ní anábì Nuhu anábì Ọlọ́run. Imra'atan Nuhi. Etí ẹ̀yin bá mi àfà ìta tún fi lékún nìyẹn àwọn kó sọ pé àwọn ò lè fọmọ àfà kéèyàn sì fọmọ àfà ló sì dáa jù fọmọ àfà ò bá ti lọ gbé jàlá léyàwó apèsè bí ilé àwọn tóbi ilé yín tóbi tóòtọ́ àwọn tí wọ́n bí ọ tóbi tóòtọ́ ṣùgbọ́n ilé ìtọ́jọ́ ti yín nù ṣiṣẹ́ títóbi lára ọkọ ẹ̀kọ́ mọ̀ ẹ́ lè tóbi. Imra'atan Nuhi wa imra'atan Lutin. Ànábì Nuhu ànábì Ọlọ́run ni ṣùgbọ́n torí kó fẹ́ yàwó bú iṣẹ́ ànábì Nuhu ọ̀pọ̀ ẹ́. Imra'atan Nuhi. Iṣẹ́ ànábì Nuhu ọ̀pọ̀. Imra'atan Nuhi. Iṣẹ́ ànábì Nuhu ò sì pẹ́ rárá. Imra'atan Nuhi. Orí ẹ̀ ló fi jẹ́ pé èèyàn gbúdọ̀ fẹ́ ìyàwó oore kó má lè bá a bá sẹ́ ènìyàn jẹ́ tá a fà bá sí ìyàwó fẹ́ iṣẹ́ rẹ̀ ò ní tètè dàgbàsókè. Imra'atan Nuhi wa imra'atan Lutin. Torí báwọn tó lè kọ́kọ́ túṣẹ́ ṣe àwọn tó lè kọ́kọ́ bá sẹ́ jẹ́ o náà níyàwó àfà ẹ máa lọ kò ní tí wọ́n fún yín ní àǹtú kéé kọ́ máa ń ké kì í ṣe àwọn nìkan wọ́n jọ́kọ́ ba ọjà jẹ́ báwọn ti bẹ́ẹ̀ rajà lọ́wọ́. Dọ̀rọ̀bà lọ́rùn masalan lilladhina kafaru imra'atan Nuhi wa imra'atan Lutin. Kí ló wá ṣẹlẹ̀ sí ìyàwó Nuhu parẹ́ ọmọ tó bí náà parẹ́. Kannata tahta abdaini. Nítorí pé kò gbà fọ́kọ èrè pé kò wá gbà fọ́kọ àfìyà rẹ̀ jẹ́ àtúnfìyà jẹ́ tó bí àjọ sóríire àjẹkọ̀ tó bí ó náà tún yàn. Min ba'dina salihayni faqanatuhuma falam yughniha anhuma. Ìyàwó tó ń fẹ́ tiẹ̀ òun sórí bí lọ́tàdà àwọn àlejò ní. Torí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo ìyàwó obìnrin rẹ̀ bẹ́ẹ̀ nìkan bá wọ́kọ rẹ̀ wá ṣe dáadáa pẹ̀lú wọn ni. Ẹbí ọkọ àwọn àlejò yìí á máa ṣoríire látara wọn àwọn ará Mẹ́dínà ṣoríire látara ànẹ́bù wọ́n gbà àlejò náà fi ṣoríire Mẹ́dínà tẹ́lẹ̀tẹ́lẹ̀ Yẹ́síríbà ní ìlú alárùn ni wọn ò ní gbé dàdúrú kalẹ̀ ńbẹ̀ kó dijọ́ kẹta yóò bàjẹ́ ni ànẹ́bù ló wọ bẹ̀ ló sọ di Madinatul Munawwara dàbídùn wọn máa lọ́dún kan kò ní bàjẹ́ ànẹ́bù ló tọrọ báríkà síbẹ̀ látara pé wọ́n gba ànẹ́bì lálejò pé tọ́lá àlìbádìrú àlẹ́ iná. Tọ́lá àlìbádìrú àlẹ́ iná. Ẹ̀mí sẹ́mi yàtì lè wà dá in. Wọ́n ṣàbà ṣùkúrọ̀ àlẹ́ iná. Máa dá nílá ìbá ẹ̀. Wọ́n pàdé ànẹ́bì. Wọ́n fẹ́ ayọ̀ pàdé ànẹ́bì. Wọ́n fọlá pàdé ànẹ́bì. Wọ́n fi kò pàdé ànẹ́bì. Wọ́n fi lé pàdé ànẹ́bì. Kannata tahta abdaini. Kannata tahta abdaini. Wọ́n yà wọ lùtù tiẹ̀. Àwọn mẹ̀lẹ́kà ló wá kí lùtù. Bó ṣe lọ pe àwọn èèyàn wá nù pé àwọn èèyàn kan ti wá wọ́n fàyè bí
wọ́n fà ìdí egbin ni o